Àkúrẹ́ ọmọ olómi méjì apèjèjì lálà. Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kù ọmọ wa ọmọ ẹkù. Ọmọ amúdá sílẹ̀ fogun ẹnu pani. Ọmọ amúdá sílẹ̀ fogun ẹnu tún ní ṣe nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Òṣì oníta ọmọ Àkúrẹ́ kó má láṣọ ala nílé. Èrò tó bá ń rébẹ̀ kó bá ń kórè adé. Kábíyèsí Dèjì Àkúrẹ́ mo ṣe kábíyèsí Fọyádé ooo. Ọ̀bọ̀n Gúnládé ọ̀dúndún ẹlẹ́ẹ̀kejì àjíǹde ara ò máa jẹ. Mẹ̀bí Àkúrẹ́ ní ìṣẹ̀lẹ̀ ẹnìkan mi Adéolúwa ẹni olúwa. Mẹ̀bí bẹ́ẹ̀ náà ní ìṣẹ̀lẹ̀ Gbémilékè Oscar tó tún ìṣẹ̀lẹ̀ Dìsí Olúmídé. Ọmọ Àkúrẹ́ o, Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn, ọmọ wa ọmọ ẹkùn. Ọmọkùnrin Àkúrẹ́ roko wọ́n fàgádà pẹ̀rin. Obìnrin Àkúrẹ́ ròdò wọ́n fọ̀bẹ òsì ló pẹ̀fọn nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ní báyìí lọ́mọ ọlọ́jà méjì, ọmọ ọlọ́jà méjì, ọmọ ọlọ́jà méjì ta orí náà lóòjọ́. Bá a bá ná torí tagún tán, a sì ná mẹ́sì lọ́yè nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Nínú ilé àwọn bàbá yín, Àmọ̀kẹ́lẹ́ mi ń jẹ́ ọmọ bàbá àvílí. Ọmọ ojú ló bá ṣe méjì wọn wo rẹsẹ̀ ló bá ṣe méjì wọn yẹ̀nà. Nílé bàbá tó bí mi, Ajíṣọlá ni mí, Ajíbọ́rọ̀, Àmọ̀kẹ́ ọmọ bàbá àvílí.